Mo dúpẹ́ bàbá, kí wọ́n lè láàyè. Ògbénu wọn délé bọ̀ sóko, mo wá jùbọ̀ lọ́dọ̀ rẹ̀. Torí bọ́dún ṣe bọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Pèsè ọpẹ́ nìkan, ṣùgbọ́n ó sì mọ tí mo lè ṣe. Jésù mo mú orí, ẹ máa kú ìtọ́jú mi o. Ẹ ṣe gan-an. Mo wá dúpẹ́ lọ́wọ́